Let's go. Hey.
like that you're dying for. I want to
passer. Awon wo lo tun pe wa bayi a lo ri program hello ah e ka le mo wa lori program bayi ma pe pada later ọba tó pọ̀ nípa àti agbára ọlọ́run onímọ̀jẹ̀mú tó ní mọ̀jẹ̀mú ọ̀rọ̀ ó ní látẹ̀tẹ̀ kọ́ se ni ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run ọlọ́run sì ni ọ̀rọ̀ náà ayérayé agbé ọgá o elédùnmọ̀rè ẹni tó ni ayé ẹni tó ni ọ̀run ẹni tí gbogbo ayé ń forí balẹ̀ fún ẹni tó ń sìn wá tá ò sìn akọni ẹlẹ́rù mana mana ti soju orun mana ba mi apejuba ani ti gbogbo aye nbo agbe oga a so pe o se ninu gbogbo ona a ma lo se nitori e nduo e ko fi wa sile e o fun wa po otamu e ja subu e ja somon e ja sokon e je ki eni bi eni ofo kan gbe mi wa mama iwo ni mo turi eyin le turi mi aye o gboju yin ogo ni fọlọrun loke ọrun hallelujah jesu naa agbara wa e ka bọsa e ka bọmọ e kuro le o e ka le e ka san e ku iyaleta gbogbo akoko to wu ko ma gbọn mi alaafia ọlọrun ko ma ba yin gbe o e o ni sonu lori akabasogo evangelist victor online ọlá túnjí ẹ̀rá ànúgbà bí ẹ ṣe wọnú bíbélì ìwé àìsára 42 yẹn lórúkọ jésù ẹ ò ní sọnù bẹ́ẹ̀ ni tẹ bá ka ọ̀rọ̀ tí bàbá yẹn sọ bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ ni nǹkan tá fẹ́ sọ lálẹ́ náà làwọn náà gbé síta ẹ ẹ ò mà ní sọnù bàbá ẹ̀rá ànúgbà ògo yín afọ̀hún gbogbo ẹ̀yìn tẹ́ ẹ ti dé ẹ káàbọ̀ o ẹ ò ní di rádaràda mo fẹ́ jẹ́ kó o tẹ́tí láti gbọ́ mi lálẹ́ yìí mami ó lè dàbí ẹ̀fẹ̀ kú sí wàhálà ànúgbà I like this your picture ẹ o ìyàwó mi ló fine báyìí ṣé ò ń lọ wedding ni kú sí sátimọ́jọ́ wedding ni tó dé gbogbo ẹ̀ báyìí ẹ bù sí dámi ló ń wo hallelujah ó ní di rádaràda o. Mami ọ̀rọ̀ rẹ wọ́n ní ọ̀rọ̀ rẹ rẹ pẹ́ tẹ́ mo sọ fún yín pé mo ní àwọn kan ń gbé sílẹ̀ àwọn kan ń gbé sókè àwọn kan ṣe kíni o wọ́n ń wọ́ sísàlẹ̀ báwọn kan ṣe ń gbé sísàlẹ̀ lẹ́yìn kan ń gbé sókè ok àwọn kan ń gbé sókè àwọn kan ń gbé sísàlẹ̀ kí ló dé tó ń gbé sókè ẹyà jẹ kó wálẹ jẹ kó dúró àbí àṣà tó ń dá lẹkọọ wọn ni ọwọ méjì fẹyà kan àbí
e wa wa won bo oda agbaya o le oponu aye rada. Okay, okay, Busi, God bless you, God bless you. E wa wo awon oponu aye rada awon alaimo kan se teyan ba dagba se o ye ko tu ponu ni e ko oloyibo ni a fool at 40 is a fool for life. Ta e ba ti e fe wa dawun ibere so polo yin ku ni eyan jade se yin e o ma ri o wa ni blogger lohun ohun lohun ma gbalẹ se ma ko fe yeye yin ni o ti gbe video ti yin soju yin fo ko pe ko o record yin ni to ba ti e fe je pe e fe jeje ku je yin leyin eyin loba loba won yin e se n doju ti yoruba na ina ma do ma yin ma ri te se le a ve ro ko ti pari e ma mo to de e wo boda e wo ba e wo ba e wo e wo da saki baba agbalagba boda baba baba dagba ma ponu o ti je e pade mi ni gunpa e gina ma pe ki loruko ta pe fo yen e ko to ma la le wu yen ki loruko ta pe bu si ran mi leti e fo te ma se la be o ta pade mi ni gunpa. Bure, thank you, boy. Ever bure, Baba ti je bure. Oni, thank you, sir. Thank you, sir. Nyena ba ni a, mi je sir. Thank you, ma. Baba ti mo gogo o se da da da. Mami, se nigba ta la ke ba le ko awon baba to ye kan wa laro. Alake oku awon baba to ye ko wa ni aro. Kan ma toju opolo won. Se aro le ti lo ko awon eyan ta ba de daruko igba omo oni sabi gbogbo akala awon ilu to tobi ni te ba ni good record te ni good memory. I will let you know today eni to koko wa moto lobirin ni Nigeria Rasom Kuti Abeokuta ni baba wole Soyinka Abeokuta ni Ajayi Krada to change English Bible to Yoruba Bible at your Abeokuta ni abi o ti gbagbe ni awon eyan gidi pataki ta ba so pe president president baba baba sanjo ti president ta ba so pe fidi e o ma Abeokuta ni sugbon awon olori buruku kan wa nbe. When we are talking about Abiola, on let them to look paro, and if Oruko Abiola paro to the other way, Oruko Abiola, and it's that, and the mom Abiola, mom bombe, mommy, ma kiele, motiswa, monyidiye, monyifu, nyilana, subalene, moma dagba, doyele, bobo yalo ma sa. Sorry, I want kami, what, go jakpe? Tenye Obama, and you learn better. Because I'm a woman who I want to be traitor, I'm a killer, I'm a sorrow sorrow. Sala, sorry, Sala, I get any moment, my corrupt. Yala, young one, whoa, be one da. Sorry, dear, but like Baba Semu Kodoro. Mommy, oh, you can't fool back. Sorry, I won't go for say, second one, lay you back. I got to fool away. I won't go for say, Mama, what, but like that. Kama soro sagbalagba kagbalagba de ma se oponu awon oponu aye dada o ye kan sa won iru awon agbalagba yi e ma pe te ba awon te wa yi UK te wa ni London te wa la America e ma ma take care awon o ye kan wa la ri awon disable kan tile ku mo won ke ka ma fun won lonje sugbon tori awon olori buruku tunu putan ti kowo je ko je ke le ma be se fe sa won agbalagba se iru awon yen lo ye ko wa palace. Palace, don't you pay? Need your word when you are talking about Abeokuta. Then so nipa egba. Generally, la egba the location 419. What? I want you want the location 419. Eh, my yara yi. Eh, wa wo bo da egba ya to pira e la lake o na. O bo taloje on sora da la dalenu. Eh, wa wa. Eh, ti oju ba e. Abire man ara Abeokuta kolo wa. Eh, abi kina kwe. Gbogbo awon jebu awon ogun state kan gbogbo yi e wo ba won fulani se le awon eyan kuro labule won oju otin yin
ẹyin bo baba agbaya o le oni je ku je tan le ara yin lo sibe ni ara ilu yin na tele joba le lori niyan e wa dagbara bole e ti eduo eyin olowo ogun eyin olowo abekuta abajo ti ijebu so pe o fe kuro lara yin kino de te like owo na e de tori owo e ta omo iya yin be se ta te ta kudirati na niyan pa pa je alake wa rojo o emi o be royin o wa rojo abi aboro pa mo bo se nlo ta lo pa kudiratu abi yola ta lo pa kudiratu abi yola se soja to pa kudiratu abi yola ko meni to mu pasi re le wa wijo to ba wijo laye wa wijo lorun goda emanueli aye oni pa yin sa ogo yin ti tan baye se wo wa ogun orun ko ma fi ko ma polongo yin kakiri baba yin wo susu o de ra data 1 month fun wa era won yan eh o bra Femi Albert congratulations eh o ni sare mi ni fi yin sawati awon backbone mi lori eto yi mami wo to wa me to de ba mi si e backbone mi ni e o mi ni fi gbogbo yin sawati eh o ma ni so manu ah mami won le oju aye oyin o ni fo olore yin o ni salo gbogbo ibi ta ba de laye won le ma fo won aseyori aye o ni yo yin lenu won ni kenikeni ko ma se yori lenu nitori pe erin yin ru apa Jesu kiri arise and shine mi ti rowo e ma ba mi te bo se nda le yen ejo oro nbo mami a o ni tenu se nkan osu akoko ligi to ba fenu sapata inu e aseje ara ki se to gbagbo re sile alagbara to ba lo fe pa iwo to fowo re tere to fowo re te like mami ara so pa iwo eni be ile yoruba gbudo lo ko si to gbodo da wa duro yes sir Mr. Femi mo ride down ni koda mo wa lori aja kini ni mo segun mo de ma gun de orun kini orun keji orun keta orun kerin orun karun eru kefa orun keje tolorun wa orun si o ile ku oro si lale tori awon baba opo nu aye dada alai lopolo awon to ye kan wa ni tan ye kan wa ni aro abe mo bi taro wa ni te ba ti fe wole te ti fe wa wa kuta te ti koja wa si ni apa osi te ba de wa fe kuta apa osi lo wa e ba kan won dadi yin lo sapa osi e ba sa bu baba mi ba won na ba ti e je lese ta won na o yege nu e ta won na o mori bo en o ba kan won dadi wa baba ke o sabe ko ta owu ni baba owu lo ba sanjo ena ba kan won dadi wa lazaro won ni di be o be won ni di sa awon sakatri ki le fe pe won awon sakatri professional abi ki le pe won specialist kind of train in brain awon baba yen tori iwo wo didi ni to pe ra re na blogger o na o ba si number mu o ni baba yin ni mo ro ko da won lohun lojo yen iyen na ba ni o ko o ni didi ni yen ni e ri popo ru na won gbogbo won won de doju talake alake to gbo ta to soro ko mo pa won didi ni lo ko sibe o ko wu egbaje e wa afin oba bo se ri e wa wu afin se ri kileko ke wa compare pelu afin ti to je pe gbogbo president Nigeria be okuta lo ti jade teki ma kabu yi won tun se olurin tun lo se governor Lekiti ibi to be okuta wa sisi e wa rowo ko afin e ra afin bo se wole awon na ba joko e wo bi ti secretary wa won ko we bi eni to wa ni post office mami da de won se nbe e o se jade ni e ra okay e lo si afin olularo abi ki la n pe e lo laro e lo wo afin
e lo sota otale le bi bayi otale le bi bayi lo wo afin olota e wo bo se ri e wa sa afin yan mo yan mo e ai blop ni na la ri laye yin aye yin ohun wa iru eyi baba yi koda mo be olohun pe ko olohun pa yi ka to gbe le yoruba to ye yin te ma dale ohun na ru lele o dale ni yin o ba dale bale ku ojo je ojo teyin ma lo laye le mi na fe lo tori o su o e ma gbogbo ile ma ku si waju mi o follow me e fon se o di leke sofo danu eh ni gbe pe danu you are just deceiving yourself ogun kegba ogun kegba fulani de wole tan o ti pa gbogbo yin tan e ni ogun kegba e ma tara yin je ladara ta ibo le wa nigba ti amosun gba gbogbo ile nigba ta mosun boda oni fila gogoro ton boju yin je ton lo ton kan won mo ta wa abeuta tan yin bo popopopo se o ki gbe yin o lagbara ngba na eh eh mi o so lo se won olowo kan wa nbe o baba wa wole sori kan wa nbe o awon eyan gidi wa nbe o sugba awon ba awon tan joko sa fi le mi ba to je ba le ba won wi emi a ba won wi bi be ni so pe o ni omo ti baba ba fe ni baba nba wi wo li le mi wo 100% ni mo duro lori e e ja do ke po olorun wa ka bun wo ton down mami elija so pe je ka lo sori oke na ka lo wo olorun ti fi na down adua togun baba ni ba dan lojo fi gbaju ni eyin aporisa yin ke mi pe olorun temi pe orisa yin ke mi pe olorun temi ka wa wo to ma jise e pe alade yin teyin ati rukere ati ileke ikete ko sorun e pe ka do wo olorun to ma dahun elija ni ka lo sori oke na ka lo wo olorun tin dahun adua o fun won legboro malu o fun won lapata won pa won fo be yara won o de nwo won o di so olorun won jade ni se won olorun won radarada en to pa yan te lo fi sori oye en to pon mo to lo so set up fo yan e mo won yan te jere nbe lori oba yin e wa se radarada eni awa ti soro soke wa ni a ma wa fun yin le block eyin de lanu e de fe gba block e mo pe iku to ma pa iran diran yin niyan o le fe gba nigba to de mo doju e o ni e tu ma pamin sori malu na mami awon olori sabali o ti pamin sori ti won o tu ni kan ma pamin sori e nibi ti na de olorun temi olorun lesekese ni ina ajo ninu oni emi ona ajo ninu lemi barara ologun loluwa ologun loluwa ajagun segun ni oruko re ologun loluwa tabadaka taba wo ni mami ki se pa mo ta fe so atari ajana ku ni ki se ru omode afi te ba fe fenu se kan osu oloku e to ba daruko wo e lo sa emi a ma so fun yin pe abi odun ni mo je omo fun mi e lo sa tori ijo ti alagbede ba fi binu gbohun soke suru ni ma fi n gbe le ole ede eledumare ni e gbo dada kokoko lohun agogo dugbedugbe bayi lohun ke akegberebe ito ba wu yin ni ka lo sa ko le memi e gbo dada e wa di ninu omo e wa di ninu osa e to nda ba e to nda omo e to gbo pale sole e to nda e tabi logun e to jewe to njegbo mami ri so nle a jo pe ami dami loju la wa finance mami ki la wa ami eni to de bere ami ni pa se pe a fe bijo anu oni bantisi mami o ya di ti ko le soro eti re tu di elikaya ami wo le bere pe le yoruba ile to ti lo by fire by force ti pa ti kuku ile yoruba bu do lo dandan boya be ba fe fe de ye ko e gbo boya e fe boya e ko e gbudo lo dandan ni tori pe a o se gbe baba nla baba yin
ewa ni e pepe se o pepe se o e fe gba bribe se e te se yen e te record lana se ni yen tan gbe sori YouTube yen e ma pe iku to fe pa yin ni yen te ba gbowo tunubu te te se to fe se ma pe won ma wole pa yin ni kankan ni wa ni Fulani lo pa yin ma ja be o fura yin le o mo fura yin logun je ki mo pe fura yin le o mo pa bere gura yin pa alagbo kan to dagboje de fun bata wa kekere oni lori mi le o mo tale lori igbe le o mo tale eyan sikiwo ki ti yin ba yin abere corona ma fun yin orun lala ari awon boda wa won ti fun won labere koro ija kuje ni ngba ta won na deje kuje eyan ewu aduru baba fe afeni fere mi ma fere fere tan fe kiri mi ma guguru ate pa tan fe tan pe awon labere fere oh no iru arugbo yen ejo tan ba fun eni 10 million so o le duro na ma taba fun eni 10 million so le duro na nigbati igi gbigbe duo ego awon na awon kan ti riran won ni igi gbigbe ma duo tutu wu olule ari tori yin ti daru odan ku loju yin agbalagba wa nu yara won pa yin lomo to ye ko seyin de yin awon to ye ko pa malu nigba ta e ba ku won de pa won loju yin eyan afeni feri e n woran si e ti si se de gbagbe koro emi so fun yin lana won ni dan ta e ba ti gboku e wule go investigate ka lawo e lo mu doctor to fun labere sawon o ilu te papo pe a ba papo eyan ba siki si o ma ku ni doctor si hospital ibi to tu buru de awon adajo awon tu won tu won na strike sugbon senate o strike o bajamila o strike o lawa o strike o odi odi eh baba pastor kukuru sambe eniyan ku eyin kukuru e ma binu esu laulu to pera en pastor o ri pe ori ya ejo ori e ma yo e gan o ma iruwe to iya ewe fun e to ba se po duo nile ibo lojo e kan ju e ma sel ara e ba wale o si baju buhari wa la buhari wa nigeria ko yo fofofo o ri bi kankan lo ngba ti buhari wa nigeria o buhari buhari ku o be to o sare giri ki lo nli e kiri gan na eh o si baju ki lo nwa èyí tó fẹ́ tí tábẹ́ jẹ́ ẹbọ lẹ́nu alukọ́ta lọ́jọ́ ìyàbẹ́nu pléènì ní nọ́ọ̀tì kò tó ẹ tábẹ́ forí ẹ fágbọn akíyèsí ọlábalógun god bless you ẹ àmọ́ tí bàbá bí ní wá o àwọn bàbá sẹ́gun àmọ́ tá wá kiri wo orí ọ̀kẹ́rẹ́ koko láwo kaba wí fọmọ ẹni tó gbọ́ ọ gbọ́ dáadáa ajé ààrẹ ó jẹ́ tètè rìtáyà torí orí ẹ̀ náà máa kọ́kọ́ fi fágbọn rádaràda wọ́n ní ojú tí babaláwo tọ́mọ ẹ̀ kú lọ́sàn gangan ṣé tewé la máa ní kò rí jáde àbítégò ṣé orí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti kọjá rádaràda bẹ́ẹ̀ ṣe máa ń sọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ń gbá ski èmi ti sọ fún yín sílẹ̀ pé àṣírí gbogbo wọn máa tútù ò bá tú ọlọ́run ò pè mí ṣé ẹ rojú ayé wọn yusuf kapẹ ọ̀rọ̀ fọ́ọ̀nì kọ́ ni fọ́ọ̀nì nígbà tó bá ní lọ fọ́ọ̀nì ṣé ọ̀nì tó wà nú omi ló ní lọ fẹ́ ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ ń bí ọ̀rọ̀ àwọn bàbá àgbà yàtá já yé ọmọ wọn ṣé ẹ mà pé ẹjẹ ìwọnú ayé lọ fún yín ẹjẹ ìwọnú òkùnkùn fún yín àwọn tó wà ní òkùnkùn ẹjẹ tó àṣírí wọn díẹ
awon baba te nwo yen akoko won lo gbarada ki la npe ngbarada se gbogbo ile mo tan pe gbarada iwo to ra mi se aye oni gbara re da o sami mo ni won oni gbara e da ara inu re oni ku gbo omo alara to wa nbi omo ologo aye oni logo e iyasilo oni na ile jade de ko jade fohun o gudo fohun mami when the time come nobody can stop the gods ko se to le dola on duro olorun ti se raisa pelu yin ni o koko fe je ka ma bi te fi si pusi aye oni gbara e da o omo araye a ma gbara eniyan da e je nso die fun yin awon oponu kan won mo tun mo pe keyan gbara yanda abi no e je ka se bayi won mo pe baba fe to pa ngbara yanda won mo ko jade o yato si pe ka lo ka fi sagbadewe o yato si ara won to ba gbo pe sagbadewe ba wa se wa nsin ka ma da bi omo 22 years Eh, ki soro kan fun yin. Ki daruko yan kan. Eh, la ni ki daruko yan o. I will be boda wa san ni ade se ri yan. Se ma eji boda san ni ade. Eh, bo se young. Koda se oju mi gan tun gojoju boda san ni ade. Mi o ni so ju be na lo. Ah, okay, o ti ye yin. O se ye yin ni o. Ah, adibusi, o ti ye yin. O se ye yin bo ni. Mo ti ye wa o, o se ye wa bo ni o. Mami, ki la npe ni gbarada? Awon kan wa. Ara lara na ma ngbada. Ise e na won ma nse. Ase yori e na won ma nse. Awon kan wa. Ninu gbarada yen o wa pin si meji gbarada kan wa abamodani bi mo se joko isi elomi a ma lo awo mi ki se toju ala o physically sugbe iru eni be o gbodo wo jigi iru to ba fi gbarada a ma gbe awo yan wo a lo ma fi sise bi awon a ma wa paro men ti o gba wo re wo Friday wa rogolo iyasilo mo gbadun e a de gbadun da your hand ama I am with you in spirit ori ami kan wa ju yin mami loruko Jesus ami yen o ni subu e ma ka de be kan fun mo fe korin kan fun iyasilo emi ologore oluwa gbogbo mi fun mi emi ologore oluwa gbogbo mi fun mi awon ota ti sare kiri lati gbogbo mi fun ma won awon ota sare kiri lati gbogbo mi fun ra won o emi ologore oluwa gbogbo mi fun mi otun la temi to pe aye oni pa orun Mami, mami, awon ka ma gbarada, won ma lo ogo omo omo won ti won o ti bi. E ma ewe sin. Won ni oju oke pin si ko mo la. Won ma ewe sin. Won ma ewe alupa ida. Won ma ewe patan mo. E o, won ma won mu je ki ma ka lo. Mami je ki ka to. Se won ni so pe pastor babalawo iwo to baba je ki ka tan fi se ise fun e ka ki ka fun yin tan mami e so pe yes yes any yes yes
Yes, my sweet lady. God bless you. Oh, no, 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 ah, I want to okay, Monty Pay, okay, Jabber, yeah, I can't song banana, okay, but today I'll be meta. Am I like, am I love, and Tim Abbey, Tim Abati, really like love, yeah, or I am my daddy, mommy, I told you I want for that, I want my bar, look back, Baya, that bad look, go on, mama, my year, I want to move back by you. I want to move on to see the Yasino, and the phone dole, and just about people that kill a day job, I want to move about that, you don't know here. Wọn ka wa nbẹ mi ibu o ẹ dọpẹ mọ jẹ ibu wọn ti ni mọ bu mọ o mi o bu mo yin ni o wọn si sẹ labẹlẹ kọbẹ wa mọ le fọhun soke balogun wàhálà àrúgbà olúwa tóyìn ayọmí kún ìtùnú àyìndí àyìnlá ẹ má bínú a bàbá yẹn lòun ní ìdíṣẹ ẹ má bèrè iṣẹ lórí ìkànnì yìí o torí pé ẹ tó bá bèrè iṣẹ iṣẹ lago ṣe kú o bèrè àánú. Mami, so go on wa anu ba ya baba deni. Anu ni ko bere o. Anu lo ma si wa jo. Go mami, to lo anu ba fi se anu si e. Owo lo ma ma gba nbe. Ogo re Abuja. Mo gbadua. O wa se anu lo wa. Late ni lo Olorun ko yonda anu fun e. Olorun o ni wa se fun e o. Tori iru Tinubu si Olorun ti wa se fun. O ri bo se n kaakiri. Ah, Olubukola. Okay. O se ma we ti soro. So okay, pass go. Di. Abi Jesu agbo ti wa gba mi baba mama ewe si ewe patan mo alupa ida alage mo se n gba mi aso ole ta ba ti pari ole ole aso to wo won bo won gba Iko osun obirin atare meso eje da duro be mami won papo eje bo papo papo won ajopo won ba jopo won wa ko sinu ikoko eo mami won di sinu aso white o na ma fi sidi alupa ida ni wọ́n mọ̀ sí kí ni àlùpà ìdá ni wọ́n wá kó ẹbù yẹn síbẹ̀ tó bá ti fi kọ́rùn àbí tó sì sósìdì ó máa paradà á pawọ̀dà ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi gbàràdà wọ́n á lọ wọ́ ìkòkò ńlá tó lè gbà wọ́n ẹ máa wọ́n ìkòkò jáyàntì ìkòkò yẹn wọ́n á wá bu omi yẹn sínú ẹ̀ wọ́n á wá pẹ̀rẹ̀ ẹ̀ síbẹ̀ bíi pé wọ́n pẹ̀rẹ̀ àró mami àwa fọwọ́dí wọ́n lè wọnú ẹ̀ báyìí orúkọ tó bá ti lágbájá ọmọ alágbájá ara rẹ ni mo gbà dálé ní o àwa wọnú ẹ̀ lọ báyìí tó bá ti jáde síta mami gbogbo wàhálà àti ìdààmú rẹ oló máa jẹ́ tiẹ̀ mi ní sọ pé ògo ẹ máa jẹ́ tiẹ̀ gbogbo wàhálà máa ṣiṣẹ́ bíi aago ni àwa máa gbàrà rẹ dá kò gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí àìmọye mí tó lè sọ̀rọ̀ yìí mọ́mí tẹ́rọ èrò a máa yàbò wàá dẹ̀ máa sọ̀rọ̀ èèyàn kan ò ní fẹ́ gbọ́n tó sọ ohun ẹ wá kòrò iṣẹ́ tó ń ṣe yẹn òun náà lẹ́lòmíì ṣe tó fi ń là iṣẹ́ ti ẹ ayé ò ní rí wàá sóúnjẹ kalẹ̀ ẹlòmíì ò ní jẹ́ ó ti gbàrà yín dá ládùúgbò ni. Èèyàn àìmọye ẹ̀dẹ́sà tó ń gbàrà ẹlòmíì dá wo àkókò títò ṣẹ́ni ta bá ti bọ́ sínú ta bá ti parí oṣù yìí mo máa fi àyè kan lẹ̀ máa wá ọjọ́ kan a máa tú àṣírí ìrírí ayé àṣírí tán fi ń ba ayé àwọn èèyàn jẹ́ táwọn pásítọ̀ wòlíì àáfàá babaláwo tán fi ń gbàrà rẹ dátà ń dà ẹ́ láàmú táwọn máa sọ pé torí òróró yìí 1,000,000 lòróró yìí o wà rà 1,000,000 mọ́mí òróró tó lè gbàdúrà sínú àdínú bóyá jésù kó òróró wá látọ̀hún bóyá wọ́n dẹ̀ ní fóònù nàmbà tán fi ń gbòróró wá àdínú ṣùgbọ́n àrà tá ń gbàdá tó ò ní lè yẹ ẹ̀hún gbogbo mọ́ yẹ ẹ̀hún tá ń lò fún yín á wà á máa tu ní kọ̀ọ̀kan má dẹ̀ ní kẹ́ lọ́ọ́ máa practice ẹ̀ mami ṣùgbọ́n má lọ fi gba nǹkan lọ́wọ́ èèyàn o torí ẹni tí mo bá sọ àṣírí fún
ti mo tun fun e to ba be si lo practicalize e ogun odun ma pa erun ni o tori ki aye won ba le baje la se fe tu mo ma pa tu ma bere wahala won pe a pastor yen ti tun bere si ta sire wa emi o mo kankan pa e mi si se babalawo tuba mo du olori apata ti ko so si ni di mo fe yin mi ti agbelebu mo gbagbo ninu Christi apata igbile mi eri ti mo mo le lori bibeli so pe ni to ba fi owo ti ohun tile oni ki yo ye fun ijoba olorun mo mami o ni parun lojiji iwo to ori ami se mo lo ni parun lojiji awon baba ye ngbara wa dani awon baba to wa laafin te wo ye won gbara yin dani ko te ka soro pe won soro soke awon ba soro awon jeje la ma be won e la ma be won awon lolorun gbaye olorun o gbaye le won lowo olorun o even satani gan a o gbaye le lowo a leju sinu aye ni a o gbe aye god olorun o fi kokoro aye le satani lowo idi ni mo fi so fun yin pe e ma ma so pe esu lagbara ko ni gbala ko lagbara esu lagbara eni egbe ni ohun lo koko se wa odale awon ba ka biesi awon oloye te wo loni odale ni won iru awon to wa ka kora won jo si afi alake e wo ba se mess up that the mess up the kabiesi se bi mo so bi mo ni alake soro ti e mo ni lodo e mo ni sugba akoko ti to fun mo ni sugba a ma yeye kan le sa yeye o kan le ba awon ijoye e ko e wa wo ri oba eni e lo gbori oba wa se igba ta ba fada ge ori oba di oponu ayirada yen tori a kan lo ede ni ta ba ni won ma beri oba ki se pe won ma fada beri e oro la ba so si oro mo lo mo leti je to ba soro so ba mi mami a lo si gbawo ituta yin awon oba radarada won yin pa ninu yin da lole te ba lo wo omo yin sa ero pa ma won omo yin ta ni e so pe Jesu ti gba lowo wa to ba je pe igba ta si wa nu aye ni ta ti ku onu aye a ti so omo mo yin lokuta e ro pe okuta iru e ti David fi si kana kana to fi pa go laya ti la fe so won ngba ti meta na omo yin ba yaro ti meta yaro wa si gbawo wa se kini wa si gbawo ewe lasan na ma jata ma so senu ona leyin mami oku bere belele janta kiloku sugbon ko si ba ba se kasara ale ba ba se kasota eni ara ale aforiko fo wa na ni won e se jare yasilo won ma otito awon gari ti wo ba mo ti to yo so do minira yes awon to wa mo ti to kile won fe so won di ya ni no ile so be o ka tu wa ki oba e o oba gbe social media sile are ku oba arin gbogbo to wa laafi e o se afi ti wa di radarada igbale oba gan mi ma lo lady abi ki na ma pe oba mi ma wo ipe bi wa gbe camera sibe can you imagine owo tunubu wa o wa nda ni lopo loru owo eje awon oba to ko tiranbi ijo wo lo ron oloye won kan se radarada o wa mess up yin o lo ko kowo fobirin didirin yen se je lila to wa ba yin se ru yin lo ye pe o eyan wa from nowhere e ja so reality se ka bi esi se ma ri o de gbe camera saafin eyin ijoye e riri o visitor to fe nu ara e to fi salaye ara e e wa le ni ko ma ko pa camera e wa toju boroboro bi oju obo elomi igboju ba ja roju yin ni a mo yin awon ma igba tanje pe opi urbanism gbogbo yin na mo won de mo le yin
bere la YPN nigba ti baba mi so selu la YPN eh wa wo abe ti gbagbe ayan mo do aran ti no kedibo anjo le ba mi be be gbo le ba mi ojas o ti jiwe ko won be yo e ba gbo ojas I want the best tokoko chemist in London mo di be aboro pe ri rara dara dara ni mo ti jade sugbon e se rada rada e me to kan kola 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 biola e me le lo gboruko ma mi ba mi share sita o ma dawo so ale yi ele re mi agi won bi ele re mi ikaka do ro mo lo mi amu ya tu mu mi le ngo ara ka tu ta bon bon ko le re mi because e kan wo mi latojo pe mi soro I just quiet because I'm praying mo wa ninu awe atadua mo ngbadua fun won soro soro tori mo ri e fun mo de so sita gbogbo yin le gbo mo ni edi nbo laarin won sugbon mo dupe lowo olorun mo dupe lowo olorun pe olorun fun wa ade bori ogun na ija yin o ko exist ibi ti o ta foju si ona o gba be rara o nitori pe gbogbo nkan o le seri mi ti mo silent ti mo ra soro tori mo be olorun oluwa satunse laye awon soro soro yi bo se kun won o ya ku jade bi na biji lara won ma wo mami e je ki tu so fun lati next week tuesday lo ma wo bi awon agitator won yi lo wo ba won ma ma gbe ta ma ma gbe jade a ma lagbara gidi gan asiri la la de ma tu si won lowo tori won ti bori ogun na ya si lo yi e ma wo ala mi la le ke obirin loruko jesu wa rogolu aye oni pa yin ah ma mi adun ni bada aye oni so yi dira dara da o ogo ya bu jade e o ni so mi barista mi so ti sun ni mi ma ti ri e ma mi ma tude mi ti ri yin o temi temi mi ti ri won gbona lo e ba ran se si won ni wole wa pe pasito n gbere won o gba n ti mo so re won ba n gbara da mo ti pe kola bayi ta ba wi fun omo eni emo eni agbo mo so lana mo ni kola won fe fo won fe lori eni tori pe won ti mu awo lowo won ti logo awo lowo won ti lo fila awo lowo aimoye te ti lo sugbon ko je wa mo sẹ́ẹ̀ mà pọ́n tinubu máa ń ṣiṣẹ́ bí aago àwọn àlùjẹ̀nu náà ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ àwọn ọmọ tó tàjẹ́ ẹlẹ́yẹn ó máa ń kọ̀ǹtró wọn àwọn ni wọ́n sọ tó ṣe é fún olùwàtòyìn yẹgẹdẹ mo dára mi lẹ́gbẹ̀jẹ̀ tèmi tọ́pẹ́ thomas wàhálà ànúgbà o ìtí mo sọ ni pé àwọn àlùjọ̀nù ọ̀rọ̀ inú igi àwọn ni wọ́n ń bá sọ̀rọ̀ ibo ló ti lọ wú kọ́lá jáde ọmọ ọlọ́mọ tó forí ara rẹ̀ pamọ́ lẹ́wọ̀ fọlákẹ́ adékúnlé kalẹ́ o wàhálà ànúgbà mi wọ́n lọ wá kọ́lá jáde kẹ́ bá lè fi dìsífù wa
When we go to the primary election, wa wa ja ibe yin le yin ma foju si pe Kola ni mo fe support, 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 Amo Abiola mo fe support. Ikuti wa ni aye ti e si o je irudi a je eyin o ba le so be irudi wo lo nje se igba be sisi nje to se baye se irudi e lo nja ye irudi e na yan se ri awon owe kan le yo bayi igba to ba ya ma pare wa ni aye ti omo re o je e baba re o je kola lo fo wa je kola je ko ri e pe tete duro ni mo so fun e ogun orun ni ki so fun e pe ko ri pass ma je ka fori e fa ko mu oran aye oran ti gba nice owo titunu bo atawon yan ta ko fun nice nice lo fi campaign ki lo ja si gongo aso gongo aso abo mi nice je ko gongo aso gongo ko so o pada bu won to ya danu ni o pada se kini o pada bu won to sa lo ni gongo kankan o so mo pada gbowo e ni wa ti ku o gba ti ku bi eni be ku ati ku to wa PDP o ba sa wa si APC eo atiku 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 for president but moto ni were fi powo baba ya e na wa se okay no more primary election any te bamba atiku te bamba se primary election you are done deceiving yourself now sama pe anta won awon ma Nigeria n fe niyan ni anta n fe ni ko jagun gbade le Nigeria niyan now e mo bi baba pere ti mu ko keni yo o ma soro bi didi ri eyin le wa tele leyin atiku na wa ka gbada pere ti costas sagbada ara ma se bayi awa ni a atiku lori iro ni like e o ore ri lo ma dun yan o ore ri lo ma dun yan o eyin won e rerin o e ma je rerin wo soro to da o mami o gba atiku ti wa teyin owo yen lo wa ko jo si didiri ni e ma gbo nigba to lo gbe Buhari wa fellow Nigeria you know I'm trying to become a peace president of neat Nigeria but people didn't vote for me I thanked Yoruba and I thanked Tinubu that brought me as a president and I will make you happy. Students will now be collecting good food. I will be feeding students. Mommy, so far my relonge. I will be giving the youth 5,000 naira. We every month 5,000. Oh, what am I doing? I don't know. Ni naughty. Then that will be a record. You're going to be campaigning. You know, because it's there. Tunubu ko wale o ko jo mami owo to gba ambode dawere loju ambode ni ah baba e le lo wele yo mo ti ko wo fun ilaye fasola o owo location gbogbo owo to ya ba sojo ti o ba sojo ko ye ko so fun yin ti yara duwa wa so ogo ni mo ti science account yin e tu wa n bere owo ni Lagos state a e le rowo ah baba ba ni mi ni yo ke iwo ma n bode i mate o anya baba e le rowo ah iti mo so fun yin ni a e le rowo ah so ma pe a n bode
se bi iyawo baba ngida to gbe konkeni ohun ni delegi wari eni ti baba ngida so pon ti pa ti delegi wa lo pade e ni London hotel kaka ti boda o bo enu e ko le renu bo bi todo mi bayi o de gba letter o ba ku o ni tunu mu wa gbe e nisi pe aye ti pare oruko mi but our man come straight here Ti ni na wa nera o ma pe mo fe je president yen ni sugbon awon youth yi ti pariwo pa awon lokan mo ma step down fun e iwo ma lo si post yen iwo to pa awon ma yen aye ti daddy e o je yen wa wa pada wa sanjo fa wa e o iro lori iro iro lori iro mami William abi kile gbe ta lo pa William eba mi kontan Williams kini ta lo wa nbe e dahun Williams ta lo pa Williams kola ji mama sun tori awon bo da agbaya tori owo e to ni yen o ya owo daddy e ti change to ku to se manage ta yi o ti e mo bi to wa to da ke jeje o de bi be ni ko ya da ke si o ko ya ma se faje bo ba wa de e ba gba le yoruba ta ba lo to si e you come wa de dibo fun but no ke se fa wa nine emi re re lode ma bo be si e lorun wa ge 40 ah ni so ba so fun e tori pe a o fo rin joba ewe ku ewe le a o fe rin joba ewe ku ewe le won dun bu ti gbe o sile ewe ku ewe le o ti ma kara o loyin ewe ku ewe le o ti lo mu fun japa ijapa oko ti ijapa ti roku wo ko yan nibo ewe ku ewe le o merin joba won ni ko lo merin wa won fe rin joba ijapa ti roku oko yan nibo o lohun le lo merin ijapati oko oko yen ni boni a o merin joba ewe ku ewe le a o merin a o mu kon la je president ewe ku ewe le pe ewe ku ewe le won ti gbe koto sile ah ayo bimbo eyin le wi be o ah ta lo pa sare wiwa edagun sare wiwa ta lo pa ejewo gbogbo won o mo eja lo social state nibi ti nice ti lodun oye oyin lo ki lo ko ta pe baba tan pa to wa ni tabu ejo to je pe ijo lohun lo je la so fre pun ti eyi egbon re won ko lo won ti ma pon lo ma di governor awon wo lo pa okay baba ngida lo pa saro wiwa ta lo pa delegi wa ta lo pa wole Williams mama pon me eo se ri gbogbo awon itan wonyi oruko yin o le pare e se jare Abraham Adeleke won ponpo ati bo da oni sokoto bembe e ri tablik eyin tablik e ma binu I'm so sorry for that statement sugbon ogbeni abe lowo ogbeni ebe lowo ogbeni nigba to wa lasun state
pe ta lo pade leke o ma se tunu bo tun si mi gbogbo location 419 ti APC wa o lo tin gba gbogbo ile yoruba o ngba losun o ngba londo o ni tibi ni yari ma en lowo iwo ati were akuru yejo loju opo loyan to je pe o le lo ba debe nigba to nse labor to nja fu wa to ni ka ma swipe aso on fowo gbonwo a wa ma wo ka kibi tele won oso mo le abi ki le npe but this time is still coming. I'm not yet to answer that question for you. Me ti se ta de down question oso mo le it is not o si nbo mo so won nkan ti mo mo fun e mami. Nitori pe owo blow wa ranu gba e je ka ji e ma sun awon baba won yi won gbara awon aye awon omo won o ma nku loju baba se nto da ni eyin na de wa so pe amuwa olorun ni Amadu Yusuf eyin le wi be nitori awon ko si ninu won to wa won mo oke ta lo pade leke e dahun ta lo pade leke Emmanuel Ade Ibukun ta lo pade leke mami ko lorun dide ko gba ile yoruba nation fun wa ka ma sun agbudo ji e so ton fun won baba won e je ki ka so benefit wa fun won ka so fun won pe owo ti won gba yi e parun ni ka so fun won pe iyo lo je fun ekodo tori jo ti ekodo ba kenu boyo ojo na lo ma e je ka so fun pe owo Tinubu to ti gba lowo awon alaise 50 million to da pada owo to gba lowo Atiku ohun na compulsory e fun pe obudo awon obudo je nbe o lo lo fi Costco fun won owo ti oja yen da fun Buhari egbo o owo ti oja yen ti oja to jona e to da fun Buhari ngba campaign Buhari owo Tinubu lo de si oni 50 million ti Tinubu da pada sibe tori awon oraja yen ti duro de pe Buhari lo logo ojo ti Tinubu e ti Buhari ti e ti Tinubu ojo to ti wole Tinubu to ti ba moto repete ojo iraye ti baje lowo ti o le debe koda ti gbogbo Yoruba debo fun e won ma pa e ba se pa Biola na ni se ti gbagbe pe 30 years ni 1963 1983 o tu di 1923 mami hello calculate ta lo pa okay ta lo pa Jesu ta lo pa Jesu se po tu plati lo pa Jesu abawon soja tori won bere pe ta lo pa fun John Williams gbogbo ile mo to pa John Williams le mi o ma o abi te ba so fun pastor o gbogbo mo to pa Jesu o hallelujah o mami e je ji ka ma sun ija fara lewu mo so fun ilana mo ni ke ma jade lo soja e lo ma pin ankara e ma te poster mo won fo poster yin danu e lo pin ankara e te ankara Yoruba nation e lo pin e fi ran nose cover
e fi se kini tawon ya ma powo sinu eyin tobi te ba se ranti se to si won e sankara ti wa o wa kara o jese mo e jade e so benefit fun won pe e ko ofe na won ma won ma lo onje ofe ati gbogbo ti Abiola promise awolowo promise wa nle Yoruba ngba e gbogbo e lo ma pada awon ma won ma lo university ofe ina ma wa cementi o ma po ise ma wa awon tan lowo nu wa ma kowo de a ma tun le Yoruba wa se e jade lo e lo ma ko Yoruba nation ma se nfi oda ba se nfi ko PDP kini kan te ba de gbogbo titi I really thank God te ba de side pleasure e mo de be yen leni okay lana mo ri tan ti le no more election 2023 won le ma gbogbo ara ogirikiri awon ya ta foda koko yes bo ti ye ko ri niyan ki se pa ka ma pariwo kekeke nam awon pastor kan wa nsin fire daya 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 ta ba ma ri 30 minutes nsin ta ba ma ri 1 hour si ta go kan ba lu wa ti ri won lori social media die by fire mama yes cha fire you need me o ni ko da eh de pe fire yi ki lo ni lekeji o to de pada fire awon oni lekeji nazare pe pana pana ki fire yi o to de eh de je ki fire yi o bo sori tinubu ki fire yi bo sori awon gomina kan ma tomato won bere bo se nlo ye ina jo wonu mami mari ti fire ise fire igolo koko pe fire ipana pana o to de pana pana orun gan de orina pa ojojumo nigeria fire die by fire enemy lo lo nda let my father fire that die that enemy ogun le baba wa ma je kun tan to ba kun tan ta lo fe complete pelu e tori ti o ba rogun to ma challenge e mami o ni sare oro asiri mo so fun e ti o ba sin to le e o ni le kan wara anugba an lo le wa a fe lo sun mami e ronu daddy e ji e ma sun e ye fi ladara dale eyin pastor da scorer mo bo wa ba yin lola e da kunle kaakiri titi chososo e ma bo nigeria se nigeria de ti gbadua yen ni e wa pase fun mara nigeria koto ki fulani ji yin gbe se be e joko si da scorer e gbe anything that I disagree I got the answer nnen alawo de ti gbo na nu ni laarin seju marun lori iro ma bo nigeria tori bo ba se n bo le ni airport ton won fulani ba kokko ri e lasan te kere yen tutu jojo won ni so kankan hotel to de si tan ba fun number e bayi won ba sun e bi eba tan gbe lo nu gbe osagisa tan to pa kere si eleyi daddy tan fun e pan e lowo bayi owu e to save si da skola e gbogbo e na ma gba lowo e lo be lowo won ti gbogbo ara mumu ana fa e kuna na won mami won a bu omi sinu yepe ati gari won ni kan ma mu elomi de bladder ti block pelu yepe elomi de o wa ni o wa sopa ni won ti fun lepon obirin mi de osa lo gbede elomi de appendix ni elomi de efori lo fopa tori won ti lu ju oba yin tan ji gbe latojo eri ko soro won lu baba bi eni fe ku ni o baba igba tan fa baba lo ni baba o le ni eyin onijoye e wa le joko saabi ta ba wole wa ba yin eri duro iwere to si de yen to si so pe blogger lohun ta ba ti bi eda bona ogbomoso lo won ba ji egbe lo ti egbe na ndo lo lo ki fa yemi ta ba ji egbe bayi
wo iyala ya e oni seru emo e je gbadura ka ma lo le wa mami ma gbara yanda igbarada ogun lo ma nfa ba awon omo ti a ba bi iyawo re lowo ju e lo olo fe gbara eda o dele baba lawo o de ti gba fun o ba lo mu nkan o ba fi pa yawo e lori eh o oni yawo re la daddy kan to ba fe je ka se ka ye nsa da anything ta ba fe mami iwo na o lo se gbaye si mi je aye gbe o lo wonu egbe tori okunrin ah aye re po nta o jeji ko ma sun won ni engine oko e lo de wa to mo ri oko e ko akada won pastor yen daddy o da ko lo logo mi anu ko logo e obirin yen do logo en se le gogo e fun mi ni emi ologo re oluwa gogo mi fun mi a lo na ni e o emi ologo re oluwa gogo mi fun mi awon kan sare lati gogo mi fun ma won awon kan sare lati logo mi fun ra won emi ologo re oluwa gogo mi fun mi tunubu ba yin so fun 20 million o gogo aye re dan awon oloselu won en ba won sun baba o baba o baba oluwa da baba si fun wa ori te nko kiri niyan aye re o de sobonu won won ma re ba se da wa ba kiri aye wa o so go manu ifaya la ya e o tu gba ye won ma re to bi sinu lejo dogba aye won wa n baje dan go won to ra mi se ba se wonu aduwa lo alagbara to gbara re da mi ti a bi o oko re to gbara re da iya re to gbara re da gbogbo ti o ta nlo ta fi gbara re da o ya ko baje dan mo ni ko baje dan eje jesu o ya ko pare gbogbo agada godo ibi gbogbo oro ibi ita fi bogo re ita fi ba o jajakaji eto lo ni lo o lo mo omo ruko ya re leni ko sagbara gbogbo anuma koro yi won lori aye re eto ti je majele eto ti ba won oloselu ni ṣugbọn ta ti fun e ni imule pe ko ma le so ti to nje leni loruko jesu oluwa ko dariji o olorun ko gba o jade olorun ma jemu ko pa ma jemu na re gbogbo ma jemu ki ma jemu gbogbo oro ibi gbogbo oro ikoko eto le dai de yoruba ru oye ina gbe mi oye ina gbe mi ina gbe mi agba tun akodmondi ku bai da sandale ama akotun agbara akotun agbara ninu aye soro soro oye form oye jade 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 oye form oh the tell like oh the tell off wo so saye re oye form oye form aye re o ko wo ogo lo gba anu gba anu gba ogo kaye re aye re a ni tuma baba to ngba me mu ni aye re a ni tuma mama to ngba me aye o ni pa o lekun o ni toro je be lo gun orun so o jesu na agbara wa amen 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 loruko jesu wa rogolu aye o ni pa elekun number mi re boya o fe da si eto yi abi o fe ra data fun wa mami o le pe mi sori 082 5745 5803 mami number e na ni e I'm a pinions. Ki gbogbo eyan ma ri nbe. Boya o fe ka gbadura fun eni. Boya o la la ti ko ye eni. Pe mi. Won ti se gankan pelu page wa yi o. Ko le pin ni o. And the comment is not coming. Ah, ti e ri comment rara. Ja se ke mi. Mami gbogbo e ka stand still na ri comment. Ṣugbọn mo gbagbọ pe Ọlọrun to ni majemu alagbara ni yo da olari o le pe mi sori number yen 082 5745 5803 to ba je data lo fe se fun wa e so pe fe se data fun wa won de ma a de ma jiwe e fun yin mami be se ma se to ba de je pe e fe ran eto yi lowo e pe mi sori number yen na loruko jesu a o jori anu gba a o ni sonu lori agaba sogo ogo re afon ah mo tu kede lekan si ani lo moto lati fe ma fi se ran se ibo a fe ra ni o ki se pe ani ke gbe moto fun wa
te ba re ni to ti gbe moto ti o de won ju abo ni le o fe ta pe wa mami a fe ra o eti owo re opo o pastor o lowo lowo o mi ni million o won ni won ba portable car abi to le gbero mefa tori apo a ma kora wa kiri to ba de je speed bus a ma ra mami e pe wa sori number yen ma se 419 yo awon 419 to ti pe wa orun da won mo ni e ma se 419 yo to ba ni pe wa loruko Jesu wa ra anu gba ogo re afon anu re abere mami lawyer wa nle barrister ni won to ba fun family e abi fun ise abi fun property e pe mi sorry number e lori WhatsApp to ba ti pe mi mo ma connect e ma barrister yen mami won kawe ni gbogbo agbaye ni won si mo ti won se loruko Jesu wa ra anu gba o ni ku fotayo be lo won so Jesu na agbara wa be ba ko te je ari kini be flag waju be lo olorun to ni manjemu o ti je apari e Jesu agbara wa bye bye yo e pe mi te gbo adua be lo lu of your vanishing no going back.